Hello, everybody. It's me, your girl, Jennifer. I see you from Lake. I want to talk about www.scene1.tv. Yeah, that is the place you watch the latest episode of Jennifer Diary and our latest movie, TV show, Cooking Game Show of Jennifer from Scene 1 Production. You just subscribe to www.scene1.tv. And guess what? You can download the app. Yeah. It's on Google Play Store. It's on App Store. You can download it for your iPhone, iPad, Android, and enjoy yourself. Love you. Scene 1 TV Original. Sometimes it's good to share so that we can learn. Cause the life we're living in is deeper than the things we see. Won't it go far? Won't it go far? Won't it go far? I see what I do. What I see what I do. You have just 20 minutes to discuss with her. Hey! Oh, yeah, Golapa! Carry me, Prissy! Oh, yeah, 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 yeah! Save you done already! Madam, I'm so bad, man. Taleyi! Oruko mini barista Paul Olajobi. I'm a lawyer. Lawyer, Kini! Hey! Lawyer, Kini! Say, I'm a lawyer! I'm a JB! Hey, my mom, Prissy! I'm a kid, not too. Please give us a few minutes to talk. Few minutes. Emini lawyer to represent in lori case. Eh kini yun? Emini agbejoro yin to fe soju ni. Ewo ni gan. Ewo gan. Kini mo gbo katikati? Won ni fa agbejoro. Awa wi tan, e le soju mi. Eni so. Ni ke lo contract mi. O ni ke wa gbo awon ejo kan lenu yin. Ni le make sure pe e se mo lori oro to wa le. Ni bi ti oro di dun sin. I'm not about to pass or anything. No, don't matter if you're a and you can't really meet him with a lawyer. Hey, that's what you know. Can you go catty catty? Hey, who be you? Say, I'm going to sit in my seat in my hotel. You're a mocabe. Nick and only Palo, only to Ricky Moba and Luemo. So, but say, why buy? Most of the latter call me. King Jaw will go to sell a latte set a berry. Madame A. Lishibe, I'm not to statement me. It's of no use. O ti ye mi se bi lawyer ni won eh sa so lopa e bo ba se to se bo dide o lo to ba si kemi ati won in pe won joko in kokan ti mo fe ko olapa olapa oye wa mu mi mo se to mo se to lati se mo se lo na se bo bo ba se kilo le ko no oya che mi ko it's okay oh please I think you should leave oro ore yi ko fi tarata ye ni mo kini se le se ki se pe awon opo lo n baja eh Bibo or Galoya. Only Bibo. And to Jackie. Catty low solen. Can you wish to Tony don't have done by Lo Shemo? Eh, beating we know, no missing no more so bem. Oh, to so. Ha, oh, so bem. Choose your Ripa Bambari Benique. Eh, only don't have done by two statement, Miko. Eh, be you, Buru, be about two statement, and you can law defend your nonny. Kini wo na tun so lenu bayi eh oro awon ara bi lo fi lo so be yen awon olopa ise o le no nse o mo fe sese tele sori to ba fi le jewo pe on lo npa eh kini wa sele to ba fi jewo pe on lo npa to ba tun statement mi nkan awon olopa o ni fe se investigation mo o so de ro ehun won ile alaseju ah
ẹwọn straight lọ. Mo gbé mo gbé. Ẹwọn ẹwọn ló ń lọ wọ. Sáyọ ọmọ gbọdọ lọ ẹwọn. Mo dara. O ti wà ń bèbè ẹwọn báyìí. Kí wàá ní ṣíṣe báyìí ọ̀gá lọ́ọ̀yà ẹ̀dá kẹsànán mi Sáyọ gbọdọ ṣẹ̀wọ̀n. Ṣíṣe kù. Sori tó bá fún ẹ láyè láti rí. A máa gbìyànjú. Tó bá dẹ̀ ń bá sọ̀rọ̀ tó mú wálẹ̀. Make sure pé o sọ fún pé kò gbọdọ̀ jẹ́wọ́ o. Máa sọ fún kò ní jẹ́wọ́. Gbọdọ̀ jẹ́wọ́ kò ń lọ pa o. Èkejì ni pé kò dẹ̀ gbọdọ̀ tún statement mi kọ. Sori tá a bá ti lè ṣe gbogbo yẹn. Èmi á defend ẹ̀. Sáyọ ẹlẹ sọ ti yá ká wá bẹ̀rẹ̀ statement wa. Orúkọ mi ni Olúsayọ Ọmọlàbákẹ́ Adérọ́gbà. Wọ́n bí mi lọ́dún 1987. Mo wá látàgbọ́lé Amọ̀ràn-bí ni nílùú. Bọ́ gbogbo yẹn láti nínú record already. Confession tó fẹ́ sọ gbogbo la fẹ́ gbọ́, ká lè move on fast. Ẹ wo, ẹ jẹ́ mo láti ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni o. Ìsìn gangan mo fẹ́ sóòótọ́. Sẹ́rí tí mo sọ tẹ́lẹ̀ ń, irọ́ pọ́nbélé ni. Wọ́n fọ́ọ̀sì mi sọ ni o. Ní báyìí, mo ṣetán láti wá jẹ́wọ́ gbogbo ohun tó ṣẹlẹ̀. Ẹ jẹ́ mú ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀. Ìmọ̀ bá mi, èmi náà ń pè ní Bari Nsá. Ẹ mọ̀ túmọ̀ rẹ̀. Ọmọ tí bàbá rẹ̀ bá ṣaláìsí tó kú nígbà tán bí ní jẹ́ Bari Nsá. Bàbá rí Nsá. Ṣẹwárí ìyá mi, ìyá Olúsayọ, àbíamọ tòótọ́, àbíamọ òdodo, àwa méjì péré níyá mi bí, èmi àtẹ̀gbọ́n mi Jíde, ẹ̀gbọ́n mi Ṣéyàn, gbogbo ohun tí ìyá mi fẹ́ pátá lẹ̀gbọ́n mi ṣe, ẹ̀gbọ́n mi kàwé. Orí ṣẹ́gidi. Ẹsẹ̀ wá ń wò mí o, kò sí nǹkan kan tí ìyá mi ni kí n ṣe tí mo ṣe. Torágídí mi pọ̀. Ìtò bá wà nù mi ní ìsìn. Wọ́n ràn mí wò ká, èmi ọ̀ká o. Àmì mi, mo fẹ́ràn kí n mọ dáàyàn lárayá, kí n mọ jó, kí n mọ pààyàn lẹ́rìn-ín, kí n mọ ṣeré. Ìyá mi sì wí. Mo ti ràn mọ́ látàrọ́dọ́ káyé máa fi mí ṣe bẹ́ẹ̀. Mo ti ràn mọ́ látàrọ́dọ́ káyé máa fi mí ṣe bẹ́ẹ̀. Torí ó pé. Ọ̀rẹ́ lẹ́lẹ́yà, ọ̀rí jó ìyà tí ń jó, iṣẹ́ ẹ̀sìn mi ti mọ́ ń jónu. Láti bí wákàtí kan mo ní ó bá ń lọ ta ẹ̀. Ọkọ̀ kọ̀ lọ, ń jójó ìyà, ń jójó ẹ̀sìn. Ó tọ́ fọ́mọ tí ń jẹ eérú káyè. Ẹ̀gbọ́n mi sọ ti yánu. Lẹ́nu iṣẹ́ sàn. Wọ́n ń bá ẹ sọ̀rọ̀ gidi. Ẹ̀gbọ́n mi sọ ti yánu. Silly question ṣiwo ló ń béèrè lọ́wọ́ mi. Ẹ wò má mi, ẹ fi ṣayọ̀ sílẹ̀ o. Ẹ má yẹ kó jẹ́ kí ìfúnpá yín ga o. Tó bá jẹ́ jóòṣì ẹ̀ ló fẹ́ máa jó. Ẹ filẹ̀ kó máa jó lọ, kó máa sanra, kó máa sùn sílé bí ọ̀dẹ̀. Ìfúnpá mi ti ga, òun náà ló sì fà. Òun ló fà. Ṣé ká wá filẹ̀ kó mọ sunrun ìyá inú ilé, kó mọ mọ jójú ẹ̀ sí kiri àdúgbò, àbí? A ní ó kàwé, ó kọ̀ọ̀kan kàwé. Ṣọ́bọ́jú mu. Ẹ filẹ̀ tó bá lóun kàwé kó má ka, jọ má kàwé o, máa sùn kó máa jí kó máa jójú òṣì káàkiri. Gbo ó dàrọ̀dà òjò kálágbèjọ tó mọ̀ pẹ́rù lòún fàdà ni. Ẹ filẹ̀ o, máa jó lọ. Ṣé wọ́n bọ ọ̀rọ̀ tí wọn náà ó sọ nu? Àbí? Lẹ́ni tó yẹ kọ́ ọkọ̀ ń pa fún pípé kó lọ rèé kàwé, kó yé jójó ìyà, kó yé sunrun òfò nú ilé mọ́. Ní kí ọ̀rẹ́ rẹ̀ ń bẹ́ níbi títí ń kọsẹ́, ká tó ṣẹ́jú tán ní ìsìn ọmọ òun ó kọsẹ́ ọ̀hún tán. Mọ́ ọjọ́. Màmí tó bá jẹ́ ẹni bí akọ òun náà jọ ẹ̀nà ẹ̀kọ́jọ máa kọsẹ́ àbí. Mi ò kọsẹ́ kankan. Sometimes it's good to share so that we can. Ẹ wo ẹ dákun, ṣé ẹ rọ́mọ sayọ̀ tẹ́ ẹ̀ wò? Ọmọ líle ni o, mo fẹ́ kẹ́ ẹ bá ń fọwọ́ líle mu ni. Ẹ wo kẹ́ ẹ ránṣẹ́, bó bá kọṣẹ́, ẹ lù dáadáa. Àmọ́ ẹ bá ń kọ́ṣẹ́ kó mọ ṣẹ́ dáadáa o. Bó bá wùwà kan, ẹ má wò pé kinní o, ẹ bá ń kọ́ ẹ mú gẹ́gẹ́ bí ọmọ yín ni o, ẹ dákun. Ìyá Sayọ̀, ṣé ẹ rí kò sẹ́ni tí ò ní irú wọn? Kọ́lọ́hún ṣáà máa bá wa wò wọ́n ni.
akuku ni mo sare won se ri ti se te so pe ki nko ah ko so mo to gba waju mi koja ti nkan se ti o si mo se mo wa fin da yin loju pe e wo nkan se ohun ba wo ni ah e ri bo se wo se ri e fin da yin loju e fokan yin bale e ma wari o nkan se da da ohun ba wo iru won pa lodo mi e fokan yin bale Ebi ko duro bayi ni isin ni. Ko duro ni. Ah, mo mi esin je nbere lola, se kuku mo ko mo nsu tele. Ja lori sorun. Mo wa lola. Iwo loko won bi won ti se nse won. Esin je wa lola. E se won se iya. Iya mi. E se o. Won ni ko gba. Won ni ko gbara si won ledu. Gbara si won ledu. Ah. You stop me with the night. Treat me for me. Ise tan ni nko gun wori mi. Akule o. E kaabo. E kaabo madam. O akusha. E kaabo. E bo ni. Dada ni. Wo koja wa je un to se. Ah. E gba mi. Sayo. Mo. Hey. Sayo ti ba so de. Se nkan ti mo ni oge loge yi. To ba da so customer ni ti o ti boruko mi je o. Mo ni gbe so wa soda mi mo. Eh se mu ti mo ko eni. Eh oga, se biti ati fiti te ni nge na mu ge. Te biti na te piti no lodo. Opo na irada. Why want here? Ma, so fi ye gba to nko to nga so. Mo so fun, o le mi ko lo ga o. Ngba. Eh nkan to sele ni pe se mo po kuru ju mi lo mi wa o pe po wa le nti oga to yan. Yo se mo wa mo ko yan pe se bayi se bayi. Opo nu ni e. Ani ti oga tu eyi ko lu ose kan ti mo fo wa aso gige han to si mo ge iwa ma ti na lo pasa meji ayo kan soso bi marin ti mo ti ko ayo kan nu e ohun lo ge lo ge ti yo ogege ku ge sibe se kan ti mo fi han ere wa gbo tani mi o gbadọ la ko to bo si eyin kule ko to lo fa gbogbo aso ti mo ko sibe yen o ya eh hello and welcome to Scene 1 TV. Are you experiencing any problem with our mobile app? Kindly contact our 24-hour online customer service. You can call us or send us a WhatsApp message on +234 8036 334229 or on +234 8090 717512. Our agents are always ready to respond to any of your complaints. To join the Scene 1 family, all you have to do is download the Scene 1 mobile app on Google Play Store or on iOS Store. Don't forget to also subscribe to our YouTube channel to enjoy free, hilarious and entertaining content like Jennifer's Diary, Indo Street and many more. You can also follow us on all our social media handles at Scene 1 TV. Scene 1 TV! Nollywood at your fingertips! Bi nse domo odo nu kakako ga mi le nlo ko le mu bi ki n fo so loni fo bo lola ki n lo re pon mi ki n we fun omo tan ba de lati suku ojo kan sa gbo su emi emi ku o nbe o o wa to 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 kia ba sha ah Hey, Bomi. Oh, yeah, I say. Bomi. Mami. So, I'm going to pass your jet. I'm to follow. Mami, me am bad jet. Oh, boss, I'm going to phone. I'm going to phone. I'm going to phone. I'm going to phone. Olorun o dun yin nu be se dun mi nu se wa ri iha ti yin bayi lolorun o tari si yin e ni gbegun elegun ibi te wa rokunrin si te rokunrin si ori o jade nbe fun mi ah be se dun mi nu ewo inu mi dun ese mo mi e mo sayo wa gbo owo boss koro to so fun mi po fe se ni ko fi owo ti mo fun e se emi fi oju si eko mi
ni mo fi ni business ti mo nse ni mo fi wa okay bye ki wona wa gbajumo ti e na ko mu ni ise ko mu lokukudun so ti gbo bi mo se bere oja bo si koro nu o bo si kona ko yewu emi awo mi ji owo bi senta ni njo ti a ba dara ko jule eh ana oku omo gesi bo si kona ko yewu meta le fe mu meta ah oya tori pe e se wa ni o mo fe ke mo wa dada ki fi yin mu yin customer e ba mi ko si na lo aya ayo kere fun yin e wo mi ega e se mo de bi o e se oya bossi kana ko lo bossi kana ko ye wo eh ta ba dara ko so wo ti ba dara ko jule aloku omo gesi awon eyan kokan ijo mi gan na fe wo mo fi jo pero mo fi n pe customer bossi kana ko ye wo ta ba dara ko so wo ti ba dara ko jule apoko kan ye wo sare re mo eleyi gbapo eh elo lele ah seran gan to ba ri doro to straight apo kan abo ni kini se la to ti gbo tan se si ere sori yin osun eyin kilo se yin e fa ki abi ole mo mi eran yo ore mi janu lo ah won eran doro don won ra dara da o se di jojo bi oko tin ro ni sa ki mo ti e wi gan na e ko si e ko fo an were oya igbo nle yin e mo binu oje baba oko mi e mo binu se re wo eyin be se wa yan gidi ni o e se anti e wa ran tera ah mi pa kile ma san 500 amo bi mo se bu won to na o won sin wa o awon okunrin gan wa ra so fa won girlfriend won awon bi mi to ba wa won na fe ra bon salt ah mi won na fe ra skinky eh mo skinky ah bi nkan ba kere ni on skirt skelebe. Look here, young lady. I better go to Sorokia because I roger mo so lokun. Mo so. Mo se se meye bo la po ni. Bi mo se pade segun gan ni mo fe wa so bayi. Segun ti mo pa un. E mi ri. Eye sa mo ko o. Ke mo fi kan pe kan rara. Bi mo ba se so bayi ni se mo ko. Se be n gbo hun mi le. Sometimes it's good to share so that we can learn. Cause the life we're living in is deeper than the things we see. Won't you go back? Won't you go back? Excuse me. Excuse me, lady. Excuse me, lady. You're the one I'm calling now. Are you not a lady? Mba temi o wa se lady nko. Asi mo ru yin. Te ba ti fe to si obi na le yeyi. Oh yeah, ma get it wrong me toast eh. O ti wo. Owo e lo jabo ti mo ni ki mu fun. Iro ni. Eseun. Okay. Ese. No problem. So, kilo ruko e. Sayo. Sayo. Oh, Shayo. Mejeji. Fesuru. Shegun loruko temi do mi o kin so mo lui bo inu lui ni mo n gbe emi ko wa mo wa kawe ninu lui ni ni college to wa ni to sin le kani o mo yin eyin to pe be se wa yi gbogbo omo gelu mo n jale yin lori ni to pe bi dudu ba se n lo bayi ni pupa n tele oh mi re wa n se yan buruko ki wa n temi n be o sin doke mi eyan re je yan buruko kan okay se mo le ni number kin te ma pe le kokan ale jojo re number be mi ati segun se berere ife wa ni uwa segun mo da lopolopo be orisirisi obi na fe para won lori segun
You walking? Oh my. Oh my, can't you see? No, c'est mon son. C'est moi, par au moins. Ah, c'est bon. Ah, mon son, je vous dis, là, tout, là, tout. Quand il y a un mot, aussi, c'est bon, fait des, Tiens, qu'on chie, ton lobby, Edjo. Ah. Qui n'est-ce que tu fais? Tiens, mais aussi, ça va être mieux, les fans. Ah. Et quand on y a un mot, bien, du mot, quoi? Mon maman m'a dit que je suis bon. Attends, tu es bon, je suis safouin. Tiens, comme moi, Ben. Segun, je suis un peu plus jeune. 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 Bi segun se fi han mi pe mi lo ni fe si junu. Get out. Mi ko go to da bi eye. Sometimes it's good to share so that we segun mo nka we o. Ah, o feran we pupo. Nigba mi tin ba wa sodo re bayi. Iwe mi sa. Nigbaun in Benny Gate 300 abi bo le se npe year 3 o wa ku die ko se tan lewe ni gbogbo gba emi se nta bo se kona ko yewo sugbon so kun uru kan bo council se denu lo ba wa ko gbogbo eja mi lo e mo se de ro le padanu o amo se gun wa wo suku in ro wo fun tori ko si se lowo mi lasiko gbaun gbo egun ti su mi gbo su mi mi o mo nkan ti mo le se mo se owo die ti ma mi se owo ton ri nbe yi to je kan tu ma fi manage ori are dadi mi lo na le idin yen ti mo fi rowo ko fun mi pe kin ti e fi sanwo school mi lote o mo kan se ori ti o ba ti ni ran mi lowo to ba rowo die fun mi ah et mi amu yen ma fi kun yin to wa lowo mi won ti e fi lo sowo school yen ku nbe nu ah nkan to nso yi ti e na mo ro bo se nso eh elogun gbogbo wo to wa nso ti ba se toja mi to ko lo ni in ba wowo kun fun o o si bere ru re lowo mi ri amo dakun lo lu fe mi so mo nkan to se fun mi o fun mi gba die ki n fi sale sana mo mo daju pe in ri fun o in wa ko fun le so ti gbọ mi adu da ko mo ro nkan kan so ti gbọ o ro wo osuku re san o se o ti ku ta no no e ra mo e ka bo e ra mo e le e gbe wa e se wa e da e shayo e je ki mi ma lo ma ma te to ma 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 reti o da mo e se mo akile yes mo sagun pe o o da Bubun to so pata iwa ati were to lo gbogbo re owo mi le so le ah eh asokunrin lo nko wo fun eh eh mommy ko si wa ri be o se ri be sin wo segun eyan daada ni egun nkan mommy se ri segun mommy o kawe se mo pe mi o kawe ko si ye kin to fe nti o kawe mommy ah ti segun ba febo fun yin e mo firu re toro ni lemi se wa wo pe ki mo ran lowo toro lojo la lojo waju seri to ba kawe re ton yo ri segidi a wa segbe yawo e wo eyin gan e je won mo te mo yonu olabayi to gbe mi le ta gbe renu re sohun sa e wi ki wi enu re run gan bo tin soro irun si mi yo segbe yawo ojo ola re da o fe bojo ola ti je abi ba nkan rara o o da won wa pase fun o bayi omokunrin to lo mu gbodo ri ninu ile mo ah tin ba tun ri omokunrin ohun ninu ile
won se gbogbo were fun o mo pe emi gan san lori mi mo bi o la nu o wi ku wi a se gbe ya we wa je won mo won ni je won lowo ti eleni ni o mo gba se ti ese abi denike mo se yonu iwo sa ti ya mi lowo ti mo bere lo re 20,000 naira ni mi nda pada fun ha 20,000 naira owo yo na po die sayo ki lo fe faduro owo to ba nsi e wo ni ki mo fe faduro owo nse se tori mo si ti bere owo lowo re ni isin ki mo sakanti so ya mi ni abo ya mi emi o fe wahala o mo ni suru agidi re ti poju o ti mo nkan raju ah saduro mo nbo ah o se ore mi ti ni mo ku fun mi Binike se de to kowo le nlo iro mi ni ro meji o di tarara nle segun ti mo lo kowo fun bo se rowo sukuru re sanu to fi se fun esa mu re emi na ba wa tin fi yokuta gege bi mo si ti so fun yin tele pe sayo ni yeye gan sayo ni yeye bi se bere si togun ikunu togun ayan so le lasin yeye mi po Martin's Fields Anomaly album out now with smart hit necessary sometimes featuring Chinko Echo and Trod sometimes when I go down on my knees and pray I don't even know what to say why are you alone my baby like you you supposed to be Shiriri Secure the Bags featuring Fouls the Bad Guy. Two Dice. Show Me. And much more. Download or stream now. Martin's Fields Anomaly. The album is out. Grab a copy today. Àwọn èèyàn fẹ́ràn kan mọ́ ra kódà ẹlòmíì wá torí kí Sayo bá lè jùdí. Ogun ẹkú kí ni ń ṣe ó pé ó páyọ̀ ó ń pàfọ́ ó ń pẹ̀kú tí ẹlẹ́sẹ̀ kan. Àwọn ikú wọn ṣàgbákò lónìí. Ẹ̀yin lẹ fẹ́ gba gbogbo sẹ́ńkì mi tán láàárọ̀. Ọba ń wá bá ń wá oge ọba ń wá. Kò sí wọn sí. Ẹ wo mọ̀mọ́ tẹ́ bá lò ẹ ti kí ló sì sọ́ọ̀bù o sẹ́rí tẹ́ bá ilé lò lálẹ́ mójúmọ́ báyìí. Wọ́n tó mẹ́ẹ̀ẹ́dógún gbà tẹ́ bá ìdé. Ogun ayan kí ni ń ṣe? Ogun ẹ̀fọn kí ni ń ṣe? Ogun ẹ̀kú kí ni ń ṣe? Ó payán ó pẹ̀fọn ó pẹ̀kú tẹ́ ẹlẹ́sẹ̀ kan.
kasun. How are you? Well, oriwe ina ni sa. O ko duro ba ngba. Idi si ani lati mu na. Awon je ti mo bo ra wa nu. Eh. Ah. Sayo. Ye. Ile ipo. Ti go tun bi ko. Wa. Rice. Gari. Ah. Wow. You're such a darling. The same. But she need for me. Long one need for one. Amen. It should be near. Ah, amen. Oh, this is my yawan. Thank you. I'm so dear, dear. I'm going to go. On de ni fi ara won o ife werewo eh so mo ko en ta ba fe pa je bi bola bo ni bo se wa yo ja lori owo yo ja lori ara kon lo mo wa jo ja lori emi loku to bo ba ku ko sin tai si owo se yo da bi arugbo eboro ah itun ni abi amo omo birin yi ko si ti ru eyan so fun o pe kini pe wu nbe loko lo nge oko lo nge ko oko baba suwe ni so mo pe oriri oke o se fo na ko lo so fun ko to na nuwaju bi ona ni ogun fe bu mi tele ni bi o wa ni ori bo so bo je se bo le tan ba mu bo de wa ro kan ta se nruwo die die nu ti mo fi ro nje le lojo kan bi nse se wahala de seriously to ba gbe ite awon guys en se ju e ba e run e kule sayo emi lo si e to paro aso ko to mo wole bo e wo o re mi gan loni o re mi de bi pe nti eran ti lati ni paro aso mo kan bo wa le be ni ah egbon mi e ku kale ah Iranio, but I do ye. Shayo, shayo. Eku jo beta. Ijo kopele. Ewa okay. Eh eh. Mommy, kini benle. Tori bi mo se wa imo nu fa gigidi bayi. Mo wa nkan tin fe nugu. Koko lo re sendi aso re na oje. Ah, mo ranu. Ko moju ko mora. Eh eh. Tite. Aburo e yi. Pelu gbogbo nkan toto ti sara yi o si fine o she looks hot loto yes let me pass on now omo dada ni sayo o so mo dada emi mo mo so fun bi pe mo kan dede mo be mo kunrin bo kunrin ba bo soro won da won lohun tori mo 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 ti mo ni mo si fe ko wa nbire bi ayo mo fe ko mo mi ogun le si ah sayo o mo se si o mo wo si gbogbo nkan lo mo si be yan ni o so nje fun yo so nje onje won o dun mummy onje yen gan ni koko ah akunrin to ba fo mo mi yo gbadun e ah omo mi sayo mi ah omo to dun ni o mo nje si pam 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 boyega eh o like aburo mi ah yes now o fe fe full time eyin o le amo sayo kawe o ko lo school ti de fi yen le mi fe wahala fi yen le iwe ko ni gbogbo ko se di pon fe fi lo ko nu gboyega ore boda mi jide nko je pa pa gbogbo ti mo foju so ti mo fi gbogbo ara so fun e o understand mo ni eh ki o ma se na sori wa ma worry ma toju e anything
fin to ba fe iwo sabere lowo mi eh je ki mu e lo se ko sayo ki lo se e je gboro e dakun e ko yin wa je duro ibo teni kan lori eyan duro no bada gboye gabi ki no npe yin se gbo mi o so fun yin pe mo ti loko temi mo ti lafe sona emi ora ye an fun mi o se forest mi ora ye panti e wa o abi mo ra da da gan na ite baba wa ni ke ko jumo te soro buruku ngboro enu sayo sorry ko ni da ko foko se boyfriend o wo bi ko se gbogbo akorin lo le fe iru iru kini e soro iru kini te n jabo te re ni eyin ti o le fe obi ti o gbe ebo ti o lo suku to ro boda le abi te so ju se fufu bi eyin ti o lata awa wi te ketiru bi ofo olomo kan eh ori nkan un e wa se ranjo ranjo o si oni fole yin elenu jona e wa kaparu bi apodo olomo kan e wa ta won ewon bi okere gugi ori nkan un oni fole yin elenu jona Boy, Sayo, Sayo, ile aye, ni ile aye, ma tu ever buy kokono or emi soro beye mo. Kini problem eno? Eh, oro pe ki mo bora yin soro kono fowo bi owo. Dale seso. Ko se kini? Ojo ti e, iye nbe wo ko tun menu bele. Segunun tele kititi. Jo ko re wonu le lo. Boy ga, boy. Bi won ba ti e fun yan loko ito ori re ndogbirin bi oju boso go na loluwe wa fe o wa se ti bi adogan eja emi o se da bo dan lonu mo mi binu si mi won ba nja egbon mi na fariga mo mi la won kan lomo afi bi n ba foko emi o dan lohun o emi se bere si ni to wo ikutete mi lonu ko pe ko jina Segun ba graduate. Mm. O kawe tan. Oh, o se graduation. Mm-hmm. Ogo olopa. Mo fi le poti. Koda. Mo fona roka.